How many of us was in the house now yesterday? Yeah, man. Okay. I want to know that I'm going to be done. I don't know what's going to be done. Sherry, I'm going to be over. Sherry, are you back? How are you? Back. You are back. I'm going to be over. One way will be last 2 weeks. One hour in the center, I'm going to go right now. Only King Joe. We are going to be over. Kí wọ́n jọ fáínà ẹ jọ ṣe tó di fáínà bọ̀ Nàìjíríà torí ẹ̀ mo ṣe wọ̀ a máa pé pẹ̀lú Iceland tó bá di 7,000 special announcement. Ok, that's for Nigerians. Báwo ló ṣe kọ́ níbi látàrí orí mi mú mo rán sí pé ìgbà tí mo fẹ́ wá kọ́ ni mo wá rí pé àwọn ọmọ Yorùbá kọ́. Sucker, baby.